ọkàn wa ọmọ ìyá mọ́tàn rẹ dúró lérí ẹ̀sìn ọlọ́run dán o yọ rẹ̀ ọgbàdùn láwọn àsìkò kan ó lówó lọ́wọ́ láwọn àsìkò kan ò ní sówó lọ́wọ́ ẹ̀ ajá mọ́kọ̀ọ́kọ́ lẹ̀ ẹ mọ̀ láwọn ọmọ yọmọ pé ẹ̀dá kan sáà alẹ́kùn wọ́n fẹ́ kọ́lọ̀ ọmọ tó gbèrè kọ́lọ̀ ni ìyá ni wọ́n gbè bẹ́ẹ̀ ìyá ọfẹ́ lọ lè jìyà talọ́gbalẹ̀ ọlábùlọ́gbalẹ̀ bóò ló ń jẹ ó ní alhamdulilayi wọ́n sì ti pa wọn ká bóò ní ẹbí láwọn bímọ fúnra wọn wọn ní problem rẹ ọ̀rọ̀ lọ́n sìn ó ní wọn ò dín wọn lọ́wọ́ ẹ̀sìn o kọ́ làwọn jọ wọn lọ alẹ́kọ̀ kí ni problem rẹ ẹni tí wọ́n ti wọlé wọn máa ń tẹ fóònù wọn fẹ́ ṣe kóló kóló báwo ibi tó lọ́wọ́ fàdáwò tiẹ̀ sí nìyẹn ẹlòmínú bímọ ẹlòmínú lówó sọ pé tí bọ́dà ń ṣe ọ̀dà o èyí máa ń fún ìyàwó yẹn ní attention àmọ́ tí ọba wa gbà kí ló wá sí ọgbà kádàrà náà ni ọmọ fèyí tọ́ da ọmọ fi pàyí tí ọ̀dà alẹ́lẹ́mi rẹ ẹ̀dàkùn tó ń tọ́lọ́wọ́ bá àlá àdáwò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ kò sẹ́ni kan tí ń bẹ fídíò ládàáwò tiẹ̀ sọ wọ́n ládàáwò yẹn ọmọ wa bẹ̀ lọ́wọ́ bá bí kọ́ lọ́wọ́ bá ọmọ kó